I wish you, my darling, Taiwo Omolola Ibidapo, a joyful birthday. You are indeed a beloved mother and best friend. Ewo gogo lejika atomu ki asojuro laro mi. Lagbara Eledumare, iku ojiji ko nipa olowo mi. Amen. Ijire mi owo, are isokun edun jobi omo edun tin sere ori yi. Obekese obekasa, o fese mejeji besili alakisa, o so alakisa doni baso. Gbajumo omo tin gba ikunle iya, alagbara omo tin gba idodo bale lowo baba tobi lomo. Ni win ni loju orogun ejiworo loju iya re. Ijire ri ni olowo ko ori ni olola ko yabe e alakisa loya to so dalaso o ya odo otosi o so doloro ejire dele oba terin terin o dele ejoye tayo tayo ejire jerinje omo meji je ri mu okan ba bi nba yo sugbon meji lo wole to mi wa bo nbe e wa nbe aya mi o ja lati bi omo meji ololufe re kayode ibidapo lo ni ka se yi fun won wipe a se yi sha modun a sha modun se mi loke ipe